ó dà bẹ́ẹ̀ ní tó láyé ẹsẹ̀ wọn. ẹsẹ̀ tẹ̀ mú pàdé mi. wọ́n mú ta ni pàdé rẹ̀. igé gègé òní ní ìdí ọtí wẹ́wẹ́. àbórí ń ta ọ́ ni. ńlá bí lámìlámì ọ lọ ṣerú rẹ̀ wọ́n. ìwọ gbé kòkó lágbóńdókò. àṣẹ́fìdí sọ̀lẹ́ ń tọ̀kẹ́rẹ́. bókìtì ọ̀gá bá jọra ẹ̀ nídìí ilé. kòtò tájá bá gbégbá orí ara ẹ̀ ní fíbò. kọ̀nọ́jú ò bá mi. láti ọlọ́rọ̀ yẹ. ilẹ̀ ikú ìwọ la rán sílẹ̀ alára tó pa lára. ikú ìwọ la rán sílẹ̀ ajẹ́rò tó pa jẹ́rò. ó yá ẹgbẹ̀mí rẹ̀ fún mi. ìjẹ́ àṣùrẹ́ tẹ́tẹ́ ní wọ́jú ọjọ́ àwọn ìjọ bẹ̀rẹ̀ ní wọ́jú àwọn èrò àṣẹ́fìdí sọ̀lẹ́ ń tọ̀kẹ́rẹ́ bókìtì ọ̀gá bá jọra ẹ̀ nídìí ilé. kòtò tájá bá gbégbá orí ara ẹ̀ ní fíbò. àti bí ni mi ò lọ́ta àmọ̀lẹ́tẹ́ èmi àmọ̀ ní màjágùn ọ̀la màjágùn ọ̀fúnla màsà àgbàdì àmọ́ràn ìbùsà nítorí lọ́lẹ̀ ìbùsà wà sí ikú lójú. wọ́n ti padà wọ́n dọ́jú tọ̀ta wọ́n lẹ́yìn ọ̀tá wọ́n ti sáyé padà àti bí ni mi ò lọ́ta àmọ̀lẹ́tẹ́ o wọ́n ti ọ́. síláàfin ni mi àmùkòkò iná ńlá yìí lórí gbogbo ẹ̀jẹ̀ ayé tẹ̀mí òjò tó ní mi òjò pàṣẹ kẹrẹ mọ́ni òní ni wọ́n gbà wà kílógún ilẹ̀ tó tọ́jú ọ̀gá. mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bíi ètí alẹ́. káàbọ̀ mo dé kò bíi ètí òwúrọ̀ mo dé pápá bíi ètí ìyálẹ̀ ta. o ti ń gbọ́n lẹ́nu jù ọ́ wọ́n fi nǹkan ilẹ̀ ń gbá wọ́n fi nǹkan sẹ́nu bá ọ sọ̀rọ̀. gba ojú ẹ̀ kó tó fọmọ gidi báyìí ọgbà kọ́kọ́ lajú ná ẹ̀ ní sórí rẹ̀. Yeah, what is wrong with you? Are you okay upstairs at all? ẹ jẹ́ n tó sùn dé sàlẹ̀ kòkó ẹ jẹ́ n gba pátá ń di ọmọ bẹ́ẹ̀. Jésù mi ọmọ mi fẹ́ gba pátá ń di ìyàwó rẹ̀. pátá ń di ẹ̀ kò ní wọ bẹ̀ kò ní tọ̀ sínú ẹ̀. Ìyá nìkan náà ni láyé mi kí ló fi kù. arúgbó mọ̀dá gbà ẹ̀rọ olórí òkú ìyàwó ni ó kú ọjọ́ jẹ́ fẹ́ pàkú lọ́jọ́ òjì mẹ́fà ikú gbọ́nlé ó tàbí àgáṣe ó fi náà sasọ́rọ́. ẹyán kì í gbọ́gbé èèrà kì í gbọ́ kò sí gbogbo tó wà lára rẹ̀ kó jáde báyìí. akérògùn ìbọn rẹ mi ni ọ ìfẹ́ mi ló ní o mà pé mi náà mo kùkù wọn kòkò tí olórí ibú rẹ lọ rè gbé èèyàn. mutí ni wọn mutí wọn fi rọ ọ ni. oògùn ni mo mú wọn mutí. báyẹn yín fẹ́ bàjẹ́ mọ́ tilẹ̀ ige kò ní dáfẹ́ ni ọ̀tọ̀ yín dàgbà. èmi. ìyá mi lọ́tọ̀ yín dàgbà náà tó fi mọ̀ gbọ́. ẹlẹ́dìdẹ́. ẹ fẹ́ rè dùn àbí èrè dùn kẹjẹ kì í máa lò àbí kí ló dé báyìí. èlò mi. nínú ọ̀dẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan nínú ẹ̀ fẹ́ ra. o gbọ́dọ̀ nísinmi o kó o mọ dààmú káàkiri ni. ayé mi torí wàá fa ìlú àwọn èlò bébí yìí lókulò. ó ní ọ̀rọ̀ ó ṣe kòkó dú òun àti ìgbè papọ̀. kòkò àwọn ọ̀dà a ní ìní kòkò ọwọ́ wa ni o. kò ní wá sí. ìkòkò kan sọ ní lágbóńdókò ní. kò ní pàtó. kò ní o. ìkọ̀kọ̀ lágbóńdókò.